Nílẹ̀ Yorùbá, àwọn òwe kan wà tó jẹ́ pé inú ìtàn láti mú wọn. Àwọn ni Yorùbá ń pè ní ìtàndòwe. Oríṣiríṣi òwe ni ó ní bí a ti ṣẹ̀ wọ́n wá. Lára àwọn ìtàndòwe tí ó làmìlaka, tí ó gbajúgbajà nílẹ̀ Yorùbá ni òwe kan tí àwọn àgbà máa ń pa pé bí gbogbo eégún bá ń léni lóko, kì í ṣe bíi ti pákòkò. Bí gbogbo eégún bá ń léni lóko, kì í ṣe bíi ti pákòkò. Báwo ni ìtàn yìí ṣe ṣẹ̀ wá? Ẹ wá nǹkan fìdílé, àbí kẹ́ ẹ fìdílé nǹkan kí ẹ jẹ́ kí a jọ gbádùn ìtàn. Bí ìtàn náà ṣe wáyé, tó fa ìdí tí ọ̀rọ̀ ọ̀hún ṣe di pé bí gbogbo eégún bá ń léni lóko, kì í ṣe bíi ti pákòkò. Ta ni pákòkò? Bó ni oko àti ọ̀rọ̀ eégún ṣe jẹ́? Ẹ máa bá mi ká lọ. Ní ìgbà ìwáṣẹ̀, ní ayé àwọn baba ńlá baba wa, eégún kan wà tí orúkọ rẹ̀ ń jẹ́ pákòkò. Ẹ̀kọ yangan báyìí ni màá jẹ. Láyé ìgbà náà, àwọn tí ó sì ń ṣe ẹ̀kọ, wọ́n fẹ́ràn eégún pọ̀. Tí wọ́n bá ti sùkọ̀ tán báyìí, wọ́n gbé fún pákòkò. Ọ̀fẹ́ ní jẹun tiẹ̀. Àmọ́ nǹkan kan wá ṣẹlẹ̀ lọ́dún náà lọ́hùn. Ọ̀wọ́n gógó àgbàdo ṣẹlẹ̀ fún àwọn tí ń tajà, tí wọ́n ń ra àgbàdo àtàwọn tí ń sùkọ̀. Ọ̀rọ̀ yìí wá ó ka àwọn tí wọ́n ń sùkọ̀ láyà. Wọ́n bá ní kí ewu wa ló dé, kí ló lè fà tí àgbàdo fi yá wọ́n. Ni wọ́n bá ṣe ìwádìí, wọ́n bá rí i pé àwọn alátùntà tàbí àwọn tí a lè pè ní aláròóbọ̀, àwọn ni wọ́n fi kún owó àgbàdo. Bí wọ́n bá ti ra àgbàdo lóko lọ́wọ́ àwọn àgbẹ̀, wọ́n sì fi owó gelete wọ́n fi lé lórí. Ọ̀rọ̀ yìí ti wá ó yí àwọn tí ń ta ẹ̀kọ yìí pé ibi ọ̀rọ̀ ti ṣẹ̀ wá nìyí. Lẹ́yìn èyí làwọn alágbàdo láwọn tí ń su ẹ̀kọ, wọ́n bá jókòó, wọ́n ṣèpàdé pé kí àlà fẹ́ ṣe. Àmọ́ òfin kan ń bẹ nílùú yìí. Àgbẹ̀ tí ẹni kó dáko kó tà fún àwọn aláròóbọ̀. Aláròóbọ̀ àbí ẹni tó ń bẹ lóko tí ń rajà, tí ń tà, àbí àwọn tí a lè pè ní alájàpá, tí wọ́n ní kí wọ́n rà á, kí wọ́n lè tà fáwọn tí ń ṣe ẹ̀kọ yangan nínú ilé. Òfin yìí ó múlẹ̀ gan. Kálukú ló ní ojúpò tiẹ̀. Ó gbọ́dọ̀ ta fèlèfèlè ní ojúpò oní ẹlòmíì, torí kí iṣẹ́ òun lè kárí náà ni ọba ṣe ṣe àwọn àlàkalẹ̀ yìí. Àmọ́ àwọn ẹlẹ́kọ̀ọ́ yìí, wọ́n rí i pé ìyànjẹ ìfẹ́ pọ̀ jù. Làwọn náà bá dàbí ọmọ. Bílẹ̀ bá ti mọ́ fẹ̀rẹ̀ báyìí, wọ́n ti bá àwọn àgbẹ̀, wọ́n ti bá wọn dì, wọ́n ti pàdé lóko, wọ́n ti ra àgbàdo tí wọ́n fẹ́ rà, wọ́n ti padà. Ọ̀rọ̀ yìí ó jọ àwọn aláròóbọ̀ lójú pé kí a ní ìṣẹ̀lẹ̀ bó làwọn ará bí ti ń rágbàdo rà. Làwọn náà bá ṣèwádìí. Wọ́n rí i pé àwọn tí ń sùkọ̀, wọ́n ti dọ́gbọ́n, wọ́n ti lo oko fúnra wọn. Àmọ́ kí wọ́n lè rí wọn mú dáadáa, mọ̀ pé ọ̀dà kéèyàn rí kẹ́kọ̀ọ́ gbáyàn mú. Wọ́n bá rò láàrin ara wọn pé ta wá lè bẹ̀ lọ́wọ́ ẹ̀ tí ó mọ̀ bá wa, tí ó bá wa mú àwọn tí ń ṣiṣẹ́ yìí. Ni wọ́n bá rántí eégún kan tí ń jẹ́ pákòkò, tó jẹ́ pé ọ̀rẹ́ àwọn ẹlẹ́kọ ni. Kò sí ẹlẹ́kọ tí ò mọ̀. Ṣẹ̀mọ̀pọ̀ ọmọ náà là rán síná. Ni wọ́n bá fún pákòkò lówó. Àwọn aláròóbọ̀ fún pákòkò lówó. Eégún pákòkò kórè ló sọ́nà oko kó mọ̀ dẹ́rù bá àwọn ẹlẹ́kọ tí ń ràgbàdo kì. Ẹni àṣelóore tó jẹ́ pé òun ni wọ́n tún wá rán sí ni. Ẹ̀rí kó ga. Ní pákòkò yóò mọ̀ dẹ́rù bá àwọn tí ń bọ̀ lóko láàárọ̀ kùtùkùtù. Tí wọ́n tó rí báyìí, yóò ti pariwo, yóò ti ṣe yìí, yóò fẹ́ gba ná gbogbo wọn. Irú eégún orí ibùwò wa ní ilé wa kì wọ́n mọ̀ pé eégún ni, àmọ́ mọ̀ pé eégún tí ń jẹ́. Ẹnìkan bá ta wọn lólobó pé mọ eégún tó jẹ́ lénìí. Lẹ́nìkan bá tọ́ kúrọ́kúrọ́. Lẹ́nìkan bá lè dún sọ́nà oko. Ń wo bí eégún náà yóò ti lọlé. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n rí i pé pákòkò ni bí ti ń lọlé rẹ̀. Wọ́n rí i pé eégún pákòkò lélẹ́yìí o. Làwọn
làwọn tí ń ta ẹ̀kọ́ náà bá dàbí ọgbọ́n àṣewọ ni nígbà tá a bá fún ọ lóúnjẹ mọ́ àmọ́ bó ti mọ ìgbélé ayé eégún Pákòkò yóò sì ń jẹ nǹkan míì kì í jẹ ẹ̀bà kì í jẹ ọkà afẹ́kọ́ yìí nìkan náà ni bí a fi ṣe ẹ̀yin kọ́ yìí níbi bá dé Pákòkò rí òrókì jẹ mọ́ kò rẹ́kọ̀ọ́ jẹ mọ́ bó bá dé bí wọn á ní òsẹ́kọ̀ọ́ tó bá dán wọn á ní òsẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ ní sì jẹ̀kan wàhálà bá dé gbogbo wọn bá ní ìwọ Pákòkò bí gbogbo eégún bá tiẹ̀ lé ní lóko àgbàdo kì í ṣe bí ìtìwọ Pákòkò tó yẹ kó jẹ́ wọ àtijọ́ náà lọ́hùn ni òwe ti wáyé pé bí gbogbo eégún bá ń lé ní lóko àgbàdo bí ìtì Pákòkò kọ́ ẹni tí àwọn àgbà máa ń lo òwe fún ni pé tí a bá bá ẹni tí kò yẹ ká bá tó ti jẹ́ pé àìpàápàá jùlọ ní tá a ti ṣe lóore tá a bá nídìí ìkà tó jẹ́ pé òun gan ní tí wọ́n ní í ṣe agbẹ̀yìnbẹ̀bọ̀jẹ́ fún wa ìmọ̀ ká ni lára ibẹ̀ làwọn àgbà ti máa ń lo òwe pé gbogbo eégún bá ń lé ní lóko àgbàdo kò yẹ kó jẹ́ bíi ti Pákòkò bíi ti Pákòkò kọ́ gbogbo eégún wọ́n tiẹ̀ lè parajọ ó tiẹ̀ lè jégún mi àmọ́ kò yẹ kó jẹ́ Pákòkò ìwọ tó jẹ́ pé ọlá wa ló fi ń mí ọlá wa ló fi ń yan oúnjẹ wa ló ń jẹ àní jù báyìí lọ Yorùbá Report náà ni a lérò pé ẹ̀kọ́ nǹkan kan tàbí méjì nínú ìdánwò tèmi wọ́n tún dọ̀la a tún mú ìdánwò ní ìwà ẹlẹ́mbẹ̀wò